Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Lórí ètò wa ètò yín Yorùbá dùn la wà. Gẹ́gẹ́ bí mo ti ṣe ìlérí fún wa wípé a máa dára wa lẹ́kọ̀ọ́ lórí bí a ti ṣe ń kọ Yorùbá sílẹ̀ àti bí a ti ṣe ń kà á lọ́nà ẹ̀tọ́. Yorùbá dùn lédè. Lónìí, a fẹ́ kọ́ra wa bí a ti ṣe máa ń ka álúfábẹ́ẹ̀tì èdè Yorùbá. Kí a tó tẹ̀síwájú, ìró 25 ló wà nínú álúfábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ọ̀kọ̀ọ̀kan àwọn lẹ́tà yìí ni a sì lè lò láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá. Bí a ṣe ní àwọn ìró wọ̀nyí ní lẹ́tà ńlá, bẹ́ẹ̀ la ṣe ní wọn ní lẹ́tà kékeré. Nípa kíkọ wọ́n sínú ìwé, la ṣe lè dá lẹ́tà ńlá mọ̀ yàtọ̀ sí lẹ́tà kékeré. Àwọn ìró èdè Yorùbá ni A, B, D, E, Ẹ, F, G, D, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Mo lérò pé ẹ gbọ́ mi dáradára bí mo ṣe kà á. So, a ò ní rí jù báyìí lọ lórí ètò Yorùbá dùn. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni arábìnrin Olúwayẹmisí Elizabeth, tí ìnagijẹ mi jẹ́ Àpèkẹ́ Elédè. Ó ti gbà.